bí Ọlọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ láti bá fídíò pàdé, gbìyànjú ṣiṣẹ́ àdúrà yìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Ò ní gbàgbà ti àdúrà ò ní ṣe tiẹ̀ tì. Apostle Prophet Oyetola Aládéwúrà ló ń gbàdúrà fún ẹ. Lábẹ́ bó ti kórí, ohun tí ẹgbẹ́ rẹ̀ ń ṣe tó ń rọrùn fún wọn kò ní lè mọ́ ẹ. Bó bá wo ọwọ́ mi, iyọ̀ rí pẹ̀lú eérú, iyọ̀ àti eérú. Àwọn kan complain pé àwọn ṣe iṣẹ́ àdúrà wọn rí àmì. Ó lè jẹ́ ní church, ẹlòmíì gan wọ́n ti fún lómi, omi ò ṣiṣẹ́, omi dẹ̀ ju ogun lọ. Òróró á lóhun ò rí. Nígbà mìíràn ayé a máa fi àmì sí ìyàn lára. Eléyìí là á fi wẹ àmì burúkú dànù. Báwo ló ṣe máa ṣe tó bá fẹ́ ṣe nǹkan yìí? Rí wípé ìdérí abọ́, ìdérí ike funfun ni kò ṣe sí. Ó lè jẹ́ ìdérí àwo, jẹ́ kó ṣàjẹ́ cover. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ó máa rí ọwọ́ Ọlọ́run. Iyọ̀, ibi tí iyọ̀ bá wà ló máa ń domi sí. Ẹni bá dẹrú lérú wọ́tọ̀, májẹ̀mú méjèèjì ni omi sí papọ̀. Kírìmù ẹ tó ń lò tó fi ń para, òun ni kò fi mísì ẹ. Kírìmù tó ń lò tó fi ń para, wàá fi mísì ẹ papọ̀. Tó bá ti mísì ẹ tán, ka Psalm 81, Psalm 81, má ṣe mistake, Psalm 81, kà á sí lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti kà á sí, ohun tí wàá ṣe ni pé lọ síbi tó ti ń wẹ̀, fi gbogbo àwọn nǹkan yìí fi pa gbogbo ara ẹ nígbà tó ti mísì ẹ mọ́ kírìmù ẹ. Kírìmù tó ń lò ni kò fi mísì ẹ. Fi pa gbogbo ara ẹ látorí délẹ̀. Wẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan àti ọṣẹ. Má wá bí mi pé irú ọṣẹ o, kò sọṣẹ tó lè fi wẹ̀. Tó bá ti wẹ̀ sọ kọ̀ọ̀kan àti ọṣẹ yẹn, kò sọnù. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo àwọn àmì àmúbọ̀, àwọn àmì tí máa ń mú kéèyàn ṣe lásán tí kì í jẹ́ kéèyàn rí àmì àdúrà, àmì yẹn máa parẹ́ lára ẹ̀. Gbọ́, kọ nọ́mbà yìí lẹ̀, pè mí sórí nọ́mbà yìí kó jẹ́ a jọ gbàdúrà fún ìran ọ̀nà àbáyọ, ìgbésẹ̀ tó fẹ́ gbé, ṣó yẹ kó gbé àbí báwo ló ṣe yẹ kó gbé. Àwọn nǹkan tó ń rú ẹ lójú, òun lálàkàlà, àìsàn lọ́jọ́ tó ti pẹ́ kan ló ń bá fínra, ìṣòro lọ́jọ́ tó ti pẹ́ kan ló wà nínú ayé ẹ̀ tó mọ bó ṣe máa bọ́ nínú ẹ̀. Pè mí sórí nọ́mbà yìí 0810 63 11 252. Òun náà ni WhatsApp nọ́mbà mi o. Níbikíbi tó kó lè wà, bí afẹ́fẹ́ bá ń fẹ́ débẹ̀ tó dẹ̀ ń gbóhùn mi, ìwọ gbìyànjú láti pè mí, dán wò, wàá mọ̀ pé rere ni Olúwa. 0810 63 11 252. Apostle Prophet Oyetola Aládéwúrà ló gbàdúrà fún ẹ. Lábẹ́ bó ti kórí, òun ní ṣe lásán lórúkọ Jésù. Jọ bá mi share program yìí, fẹ́ lò mí kan lè bá jàǹfààní ẹ̀, yóò sì dára fún ẹ. Shalom.